Pray your way through. If it's a t-shirt program, every morning.
Oh,
老病人的，我替你写，服务不好老病人，我连说你别说一点，你听见没有？我老农民，我帮你写，这农民的不是我靠命才能弄的，替你的不值一点没有。
nígbà tó bá jẹ́ ìkòríta tó yẹ kí àwọn kan ti là ní ọ̀nà ọlà máa ń dí. Àwọn ìran kan wà tó jẹ́ wípé ló ti fi kinní kan ju ara wọn, ọkọ yìí bá wọn gbé kalẹ̀. Àwọn ìran kan wà tó jẹ́ wípé kí wọ́n fi orí ṣe fọrùn ṣe àwọn obìnrin wọn fún ọkọ, ọkọ kìí fi mọ̀ wọ́n. Wọ́n ní kí ló ṣe náà, àdéhé lọ́kùtẹ̀ wọ́n máa lè jáde, wọ́n ní àjẹ́ ni, nítorí wípé ogun yẹn ti já àwọn ìṣáájú ẹ̀ kò ṣẹ́ fún wọn. Àwọn ìran kan wà tó jẹ́ pé wọ́n yìí tètè ṣàbíyamọ́, bó bá ṣáà ti lè wọ ilé wọn fí ọkọ, ẹni yẹn ti bá wọn pé nínú ẹ̀ yẹn bí ọdún mẹ́jọ, ọdún mẹ́sàn-án, ọdún mẹ́wàá, wọ́n ní wọ́n wà níbẹ̀. Ẹnu ọkà bíbí nìyí, mo dájì mi kò rọrùn fún ìyàwó Isaki láti tètè rí ọmọ bí. Ẹ wo lineage wọn bó ṣe lọ, bó ṣe lọ, bó ṣe lọ. Ṣùgbọ́n àkọ́kọ́ tí mo láìkì ní wípé nínú Chronicle wọ́n sọ wípé lágbájá sì bí lágbájá ó parí síbẹ̀, lágbájá sì bí lágbájá ó parí síbẹ̀. Nígbà olórí Jabesi nǹkan yí padà, Jabesi break record. Bíbélì wípé Jabesi sì képe ọlọ́run Israẹli, ìwọ ìbájẹ́ bùkún mi ní tòótọ́ kí o sọ àgbègbè mi di ńlá. Bíbélì wípé gbogbo tí ó bẹ̀rẹ̀ ní ọlọ́run fífún, Jabesi nìkan ló break record mi rẹ̀. Arúgbó ọjọ́ ohun tí àwọn ìṣáájú mi jà tí ò ṣẹ́ fún wọn, Olúwa parí ogun yìí fún mi ní ọ̀rọ̀. Ọlọ́run Israẹli, ohun tí àwọn ìṣáájú mi jà pẹ̀lú gbogbo ipá àti agbára wọn. Mo kọ orin kan nígbà kan, mo ní èmi ti tẹ́lẹ̀ ayé jẹ́lẹ̀ tẹ́lẹ̀ nígbà o, mo ti tẹ́lẹ̀ ayé jẹ́ orí ilẹ̀ ṣe rere. Àwọn ènìyàn ti wà tí wọ́n ti wà nínú ìdílé mi, wọ́n gbọ́ pé ìlú ọkọ wọn rọ́pò rò kí wọ́n tó lọ. Èmi ti tẹ́lẹ̀ ṣúwé jẹ́ ọgbọ̀gbọ̀ ìlú tó lọ. Mo gbọ́ pé yóò mí máa kù mí máa yọ ojú ọmọ tí. Ìgbẹ́jẹ̀fẹ́ tó yẹ kí ènìyàn mí ní nínú ayé ojú ọmọ ló ti ni, ojú ọmọ ló ti báwo kó ṣe mí ti. Ojú ọmọ ló ti wa mọ́tò, ojú ọmọ ló ti bá ara ẹ̀ níbi gíga. Ṣùgbọ́n kọ̀ọ̀kan da dúró nínú ayé nítorí wípé ó dogún ẹ̀mí ẹ̀mí àwọn òbí. Ogun tí ò ṣẹ́ fọwọ́ ìṣáájú mi, tí ẹ̀mí náà tó ń fi omi dé jà, Olúwa parí ogun yìí fún mi lónìí. Ọ̀ọ́yẹ́ àdúrà. Agbára nínú òun, ogun tí àwọn ìṣáájú wa dà tí ò ṣẹ́ fún wọn. Àrùkọ tó parí ogun yẹn fún wa lánàá. Ẹ̀mí àwọn wọ̀nyí, ó yẹ parí ogun yẹn fún wa lónìí. Jésù Kristu, Olúwa ọmọ. Jésù Olúwa ọmọ. Àdúrà kẹrin lélẹ́yìí tí mi ò bá ṣe mistake. Àdúrà kẹrin yìí mú mi jáde pariwo. Olúwa tẹ́lẹ̀ni tí àṣírí ọ̀la mi tú sí lọ́wọ́, tó ń fi èmi mi dààmú ọ̀la mi, tó borí ọ̀la mi tí ò jẹ́ káyé ni ó ní ìtumọ̀ lónìí. Olúwa gbẹ̀sán mi lára rẹ̀, ọlọ́run ìpè yìí, ó yẹ gbẹ̀sán mi lára rẹ̀. Ó yẹ àdúrà ní orúkọ Jésù Olúwa. Ẹni tí àṣírí ọ̀la wọn tú sí lọ́wọ́, tó ń fi àánú wọn dààmú ẹni tó ń fi èmi wọn dààmú ọ̀la wọn. Ọlọ́run ìpè ajúbọ̀ mi, ó yẹ gbẹ̀sán mi lára rẹ̀. Ayẹyẹ gbẹ̀sán mi lára rẹ̀. Jésù Olúwa ọmọ. Àdúrà kẹrin lélẹ́yìí, Olúwa tẹ́lẹ̀ni tó ta mi lọ́rùn tí owó lè rà, tó fi gba ohun tí owó ò lè rà lọ́wọ́ mi. Olúwa kọlù nínú ìbínú rẹ̀. Ọlọ́run ìpè bàbá Jíkọ̀ mi, kó rí ẹni yìí nínú ìbínú rẹ̀. Ohun tí ó gbà lọ ní ọwọ́ mi, Olúwa ṣàwárí ẹ̀ fún mi. Ìkan nínú orin mi sọ wípé, ṣàwárí ilé mi tó ti bọ̀ sọ́wọ́ ayé. Ṣàwárí ilé mi tó ti bọ̀ sọ́wọ́ ayé. Àáké tó sọnù sínú omi ọwọ́ rẹ̀ lọ́rọ̀. Agbára ìbàní kò máa yí padà. Ṣàwárí ilé mi tó ti bọ̀ sọ́wọ́ ayé. Olúwa ẹni tó pọ̀ jù mí lọ,
mímpẹ sí ń fọ wọn ti pa òun mọ ọkùnrin inú àwọn kan lẹnu nígbà tí wọn bá fẹ sọrọ wọn ti short wọn pọ nígbà tí ọkùnrin inú yín bá sùn kò sí bẹ ṣe fẹ dìde olúwa ìkàkọ wà nínú mi ò kó láǹdé ayé dúró dẹ ní orílẹèdè fẹ gbọ mi ìwọ ọkùnrin inú ló yá gba agbára láti dìde ó kẹjẹ kásáré ṣe orin yìí. Yeah.